mo rẹ́ni kejì ó mọ̀mọ́ kú ọdún. Kejì Blinks ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Òkú ọdún òkú ọdún mo lọ sìnkú yẹ̀dùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn. Oyin kan sọ́lá o mo lọ ṣọdún èyí. Ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìtètè ní kó tí ń ṣèbálẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí. Wàá pẹ́ bí ewé apẹ́ ṣe ń pẹ́. Wàá pẹ́ láyé ojú rẹ̀ ò ní ríbi. Wàá gbó bí olúgbógbó tí ń gbó. Èjìdé o wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ. Ìwọ ò wá ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Èèlà ìhà láwòrán bí ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ ló ní jẹ́ kórí jẹ́ òpẹ́ nílé ayé. Orí rẹ̀ ò wá ní burú o. Kejì ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ nígbà bọ̀dé. Orógbó ló ní ògbó, obì ló ní obì kú dànù. Ẹ̀wà ló ní o mọ̀ wà kó o sì mọ̀ ọbẹ̀. Ara pápá là ń bẹ̀ tú o. Ibi kìjàkìjà là ń bẹ̀ ṣin. Òjòjò wá ní ṣòwò kó má lè nájà kókó lárọ̀ tá ń lé. Àjò ló wà wá kéré òkò délé. Ó ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn onírúkú rẹ̀ wálé. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni. Ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní máa sáré rẹ̀. Wàá dàgbà wà dògbó nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ni. Lọ́lá Ọlọ́run ọba ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Mo rẹ́ni kejì járe lé o. Oyin kan sọ́lá dákun jẹ́ ń bá ọdẹ nù gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí ọlọ́mọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ̀jọ. Ọmọ mi lọ́lá ọmọ lálọ́mí ọmọ abísùjó kọ. Mẹ́bí ọlọ́mọ ìjà kan èyí ẹ̀mí já lọ́fà níjọ́ sí. Ìjọ ń ṣojú ebè lọ́fà ó ti ṣojú pòrò nínú oko. Mẹ́bí ọlọ́mọ igúnnugún tí mo rí tí mo dá sàkẹ́. Àkàlàmàgbò tí mo rí tí mo dá sàkẹ́ ń bẹ̀ kó. Ọlálọ́mí ni mo rí tí mo dá sàlà ńlá pa. Ìyẹ̀rú ọ̀kí ni mo rí tí mo dá sàlà ńlọ bẹ̀. Ẹ sì rọra làmí o. Yé mo pé bẹ́ẹ̀ bá làmí. Ẹ dákun ẹ má jábẹ́ òdìlẹ̀ lápá mi. Mẹ́bí ọlọ́mọ abísù dára gbada. Ọ̀kí ọlọ́fà bìdíyọ mẹ́nu. Ọ̀kí ọlọ́fà ló lọ́fà. Lálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Gbẹ̀ngẹ̀lẹ̀ kú láláyọ̀ pọ̀ ń dá. Ọba láfídùn láfídùn. Alukoso ọlọ́fà ẹgbẹ̀je o. Ẹ̀yin lálù bẹ̀m̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Alókéréjègìn ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún. Akẹ́bàjẹ́hùn ló bọ̀mọ lọ́fà mọ̀jọ́ jẹ́. Tẹ́rọ̀fẹ́ mọ́lákájọ́mọ lọ. Ó wá dẹ̀lẹ́ kíni. Mo gbọ́ pé wọ́n ń jà nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Mo ká pó mo ká dà mo má ta wẹ́wẹ́ ẹ̀wẹ́. Mo yà dànù bọ́n. Ìyẹ̀rú ọ̀kín ní èso níjà bàbá hun. Ó tún wá dẹ̀lẹ́ kejì ẹ̀wẹ́. Mo gbọ́ pé wọ́n ń jà nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Mo ká pó mo ká dà mo má ta wẹ́wẹ́ ẹ̀wẹ́. Mo yà dànù bọ́n. Ìyẹ̀rú ọ̀kín ní èso níjà bàbá hun. Ó tún wá dẹ̀lẹ́ kẹta ẹ̀wẹ́. Mo gbọ́ pé wọ́n ń jà nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Mo ká pó mo ká dà mo má ta wẹ́wẹ́ ẹ̀wẹ́. Mo yà dànù bọ́n. Ìyẹ̀rú ọ̀kín ní èso níjà bàbá hun. Mo pé kí ní èso níjà bàbá rẹ̀ gan. Ó lóhun lọ́mọ pàpàǹpópó. Mo bọ́ lọ́ fìdí mu. Bàbá yín dẹnu lé wọ́n fi jẹ mo kọrin kése. Bàbá yín dé sàlẹ̀ ọ̀fà wọ́n fi jà lálẹ́ ní sàlẹ̀ ọ̀fà. Akẹ́bàjẹ́ bóun ló bọ̀mọ lọ́fà mọ̀jọ́ jẹ́. Tẹ́rọ̀fẹ́ mọ́lákájọ́mọ lọ. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mo rẹ́ni kejì mo ló kú ọdún.
ìkejì Blix mo ló sì kó àṣeyẹ ni èjìdé mo pé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ta ní nkọrin mi kí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullah tara ìfẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.